ẹ̀yin èèyàn wa mo kí yín o káàkiri gbogbo ibi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ láti mọ wò wá bó lójú ọjọ́ ṣe rí lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ńlẹ̀ ó somíyalé kò somíyalé ó ṣe soko tí kò ṣe soko tí ó ṣe kí náà ń pè é Awíkonko àti gbogbo wọn tán lọ gbowó lọ́wọ́ olóṣèlú ẹ̀rí pé oríṣiríṣi àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀ látàrí voice note tó jáde lánàá tí ó ti jẹ́ kí a máa rídìí ọ̀rọ̀ dáadáa oníkálukú náà ló ń sọ èrò ọkàn ẹ get opinion tiwọn lórí ẹ̀ likewise Mr. Olamide náà sọ ojú táwọn náà fi wò àtàwọn ọ̀rọ̀ kan míì tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tá lè benefit ńbẹ̀ torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ ṣe ètò yìí wípé káwa náà ká lè ṣe kíni ká tún lè gbọ́ views Mr. Olamide màá tó mú fọ́nrán yẹn wọlé sí i ṣùgbọ́n kí n tó mú fọ́nrán yẹn wọlé mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn ká listen attentively dáadáa ẹ rí i pé what we are trying tẹ́lẹ̀ láti clear lórí ọ̀rọ̀ yẹn ó ní pé àwọn míì tí wọ́n ti misunderstand you àwọn la fẹ́ mọ̀ defend èèyàn kan ní ilé òde ní pé èèyàn ń defend èèyàn gẹ́gẹ́ bí ohun tí mo máa ń sọ from time to time pé bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan lóòótọ́ ò bá ọjọ́ kan lóòótọ́ máa bá kò sí bí èèyàn ṣe lè máa parọ́ lọ tó I'm very sure ìmọ́lẹ̀ máa mọ́ afẹ́fẹ́ afẹ́ àárídìí adìẹ irọ́ ò lè last longer ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀ lórí ibẹ̀ yẹn bó kí gbogbo ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa wípé ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojú tuntun àti gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ń padà wá wo àwọn fídíò wa gbogbo yín ni mo really appreciate láì sẹ́yìn kò sáwa o torí pé ẹ fi wá sílẹ̀ náà ló ṣe ń wá wa náà lórí pé òkè ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa mú àwọn nǹkan tó bá ta bá rí tó jẹ́ òótọ́ ká máa mú wá ṣùgbọ́n gbogbo ẹ̀yin ojú tuntun ẹ má wá gbàgbé náà kẹ́yìn náà subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ gbádùn gbogbo programs tá à ń ṣe bí tá a ti ń fún wa ní latest update wà àwọn ètò tá à ń ṣe ọ̀rọ̀ tó ń lọ nínú ayé ó kún bẹ́ẹ̀ ètò kan tún ń bọ̀ láìpẹ́ yìí ìlera lọ́rọ̀ ètò tó lágbára tó máa benefit gbogbo àwọn èèyàn ni pàápàá jùlọ nǹkan kan wà ń tà ń sìn tí mo fẹ́ mú wá ó máa wá ní next program the first edition of the program lórí ìlera lọ́rọ̀ cure fún blood pressure àìsàn ẹ̀jẹ̀ ríru ẹ̀yin tẹ́ bá ní ẹ fọkànbalẹ̀ solution ti dé kì í wá ṣe pé ẹ mọ̀ kó tablet jẹ o that's our natural app náà lẹ́ lò á dẹ̀ lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ ni mò ń lọ ẹ jẹ́ kí n gbé Mr. Olamide wọlé ẹ̀yin tẹ́ ẹ ṣe wọlé yẹn ẹ tẹ subscribe button ẹ bá ti tẹ̀ tán notification bell kan bẹ wájú ẹ tó dàbí aago ẹ tẹ̀ sí tá a bá ń ṣe live show á sọ fún yín bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa á sọ fún yín ẹ má jẹ́ ń dá wa lágara ẹ jẹ́ kí n gbé Mr. Olamide wọlé ká gbọ́ nǹkan táwọn náà sọ lórí ọ̀rọ̀ yẹn ó yá o Mr. Olamide. To get 4,000 bí tàwọn kan I believe most of you had the first note going around now about what Omiyale did. Now, don't get me wrong. I don't know if Omiyale actually did that or not, but that's what they are saying. That's what the voice note said, that they gave them 15 million. Those people you saw in that video, that some people are trying to use to tarnish Chief Dr. Sunday Adeyemo Igboho's image. And they are also trying to put some of our names in there too, that we're all birds of the same feather, right? But now the truth is coming out. Everybody knows the truth now that that was a lie. That was falsified. Omiyale and his cohorts, the people that you saw in the video, they did what they wanted to do. That is their choice. It's got nothing to do with Chief Dr. Sunday Adeyemo Igboho or anyone amongst us. That is their own choice. They did not seek counsel from any of us. And we were not there with them. We were not aware. We didn't know about what they did. They did what they wanted to do.
At the end of the day, there was so much noise because some people were so happy. Like, yes, we can pounce and jump on this. Yes, this will put them to shame and this will keep them quiet. But see, alas, God has something in stock for them. And God showed himself again. God proved himself. Because God never fails. God never fails. Before you know it, within the twinkling of an eye, the whole story changed again. Because Yorùbá sọ pé ìwà onífò-níwà sílẹ̀. Èéfín níwà bàbá dé mọ́nú agolo yóò rú jáde ni. Èéfín níwà bàbá dé mọ́nú agolo yóò rú jáde ni. Ìwà onífò-níwà sílẹ̀ láíláí. Omíyalé did what he does best. Omíyalé did what he does best. Wọ́n ní èmi ò sí bẹ́ẹ̀ mi ò mọ bóyá òótọ́ ni bóyá irọ́ ni àmọ́ nínú voice note àti gbogbo story tá à ń gbọ́. Wọ́n ní 15 million torí 15 million lẹ́ṣẹ̀ rí tí wọ́n lọ ṣohun tí wọ́n ṣe tí wọ́n lọ kojú ara wọn sóòrùn alẹ́ tán rò pé àwọn fẹ́ kojú ọmọ Yorùbá sóòrùn alẹ́. Bọ́n bá ń sọ story fún ẹnikẹ́ni nínú yín pé torí olóyè làwọn ṣe ṣe kódà kan máa sọ fún yín pé olóyè ò mọ̀ sí ẹ má gbà wọ́n gbọ́ irọ́ ni wọ́n ń pa. Ìjẹkújẹ ohun tí wọ́n jẹ ni wọ́n wá lọ irọ́ ni wọ́n ń pa. Ògbólógbò onírọ́ ayé àtọ̀run òun làwọn èèyàn tẹ́ rí wọn wọ̀nyẹn. Wọ́n wá lọ àwọn tó tiẹ̀ dùn mí fún jù mi ò mọ̀ kò bá ti dùn mọ́ mi tó kó jẹ́ pé owó tó yẹ kí gbogbo wọn pín àtàwí kóńkó àti ṣoko tí àgbàyà kò bá ti dùn mọ́ mi kó jẹ́ pé nínú owó tó yẹ kí gbogbo wọn pín òun ni Omíyalé gbé lọ. Yóò dùn mọ́ mi tí n bá padà gbọ́ròyìn pé ìkankannu wọn ò rówó owó yẹn l'Omíyalé gbé lọ inú mi ó dùn. Ẹ̀yin tẹ́ ń ṣépè fún Omíyalé ẹ fi Omíyalé lẹ̀ fọ́lọ́hun ẹ fi Omíyalé lẹ̀ fọ́lọ́hun. Ọlọ́run ti fòun ṣe pàṣán fáwọn àgbàyà àwọn àgbàyà those good for nothing fools tí wọ́n kó wọn sòdí tí wọ́n kó wọn lọ. Mò ń retí àti gbọ́ inú mi ó dùn tí n bá gbọ́ pé nínú owó tó Omíyalé gbé lọ ló yẹ káwọn náà ti gbẹ̀tọ́ tiwọn. Yóò dùn mọ́ mi tó because ìròyìn tá a gbọ́ I don't know how far it's true. Ẹ mọ̀ pé mi ti sọ fún yín èmi ò nírọ́ kankan tí màá pa fún yín ohun tí n bá mọ̀ tó sojú mi òun ni màá fọwọ́ ẹ̀ sọ̀yà pó sojú mi. Èyí tán bá sọ fún mi wọ́n sọ fún mi ni mi ò mọ̀ èyí tó jẹ́rọ́ mi ò mọ̀ èyí tó jó òótọ́ ń bẹ nítorí pé ọ̀rọ̀ òkèrè bí ò bá lé kan yóò dín kan. Wọ́n ní initially owó tán gbé fún wọn pé kí gbogbo wọn lọ pín 15 million ni àmọ́ gbà tí owó fi dé ọ̀dọ̀ ẹni tó owó kọ́kọ́ dọ́wọ́ ẹ̀ 5 million ti gé dànù ó kù 10 million. Wọ́n kó 10 million fún àmọ́ orúkọ ẹni tán kó fún ìgbà tán kó 10 million fún òun náà tún yọ 5 million. Ọlọ́run mi ò ìwà ọ̀dàlẹ̀ ìwà jìbìtì ìwà rándanrandan kò ní tán lọ́wọ́ ọ̀dàlẹ̀. Ìwọ tó bá darapọ̀ mọ́ ọ̀dàlẹ̀ tó bá bá wọn rìn wọ́n tún dalẹ̀ náà ní gbẹ̀yìngbẹ̀yìn ohun tí ó padà ṣẹlẹ̀ náà nu. Ẹ má wá ròyìn pé Omíyalé nìkan ló ṣe irú nǹkan tó ṣe yẹn o. Ṣé ráwọn tó kù tí wọ́n ń pariwo náà tó bá já wọn náà kówó yẹn lé lọ́wọ́ ohun tó Omíyalé ṣe làwọn náà ó ṣe. Torí irú ròǹbòrùn nǹkan kan ni wọ́n ìwà kan ló wà nù wọn. Ìwà kan ló wà nù wọn. Èyíkéyìí inú wọn tó wù kówó yẹn bọ́ sí lọ́wọ́ ohun tó Omíyalé ṣe làwọn náà ó ṣe. Bẹ́ẹ̀ni ohun tó Omíyalé ṣe òun làwọn náà ó ṣe. Àwa ní ọkọ̀ 5 million fún Omíyalé ti yá lọ o Omíyalé ti kówó ó ti yá lọ ń tiẹ̀. Wọ́n wá ń pariwo wọ́n ń pera wọn. Ohun tó wá pa mí lẹ́rìn jù tó jọ mí lójú ìwọ odidi géńdé ọkùnrin. I don't care if you are 20 years old if you are 18 years old. How much is 4,000 naira tí wọ́n fẹ́ pín fún ẹ? Torí mo gbọ́ tó ń sọ pé àwọn 18 for 4,000 wọ́n wá ń ṣírò 72,000 wọ́n ní 20,000 náà fáwọn. Ẹ rí pé orí yín burú bí eégún tó ń lé wèrè. Ẹ rí pé àìsàn ń ṣe yín ẹ ti láìsàn ọpọlọ nítorí 4,000 òun lẹ fi orí gba ègún tẹ forí gba ìpè ayérayé tí àwọn èèyàn ń ṣe fún yín. Bí wọ́n tiẹ̀ fẹ́ ṣépè fún yín pé fún nǹkan tẹ́ ẹ ṣe wọ́n ń ṣépè fún yín nítorí pé ẹ fẹ́ borúkọ ẹni ẹlẹ́ni jẹ́
wọ́n ṣépè fún yín nítorí pé ẹ fẹ́ bà ìrìn àjò yìí jẹ́, ẹ fẹ́ bà ìrìn àjò yìí lójú jẹ́ nítorí 4,000. In fact, I've not been back home for a long time. What can you buy with 4,000? 4,000 naira. Torí bí mo ṣe jókòó àfi tí bá máa parọ́ lókù, mi ì lè ní mo fẹ́ bùyàn lówó ní Nàìjíríà, mo fẹ́ send 4,000 fẹ́ nìyẹn. Màá máa wò ó pé ẹnì gan yẹn gan máa wò ó pé ṣé yà ń jẹ ni níbi tó wà ní tó fi ń fi 4,000 ránṣẹ́ sí mi. Tó bá jẹ́ yà 4,000 ló ń jẹ yín, ẹ bá dẹ̀ ti sọ fọ́pọ̀lọpọ̀ nu wa o. I bet you to God who made me. Ìgbà tí àwa bíi mẹ́ta mẹ́rin ó pera wa, á fún kọ̀ọ̀kan yín ní 10,000 ló bá tán. Ẹ rí i pé ìyà ń jẹ yín gidi gan. 10,000 tá a tún wá fún kọ̀ọ̀kan yín yẹn, ẹ bá tún níyì, ẹ bá tún lẹ́pọ̀n o. Ẹ wá torí ẹnu ara yín lẹ fi sọ o nínú fọ́nrán yín, nínú voice note tá a gbọ́. Ẹ wá torí 4,000 naira. Ẹ wá tara yín lọ́pọ̀. Torí mi o, Dr. Mike Ọlá gẹ́gẹ́ bí ẹnìkan, bẹ́ẹ̀mi bá gbọ́ pọ́n náà fẹ́ fún yín lówó, èmi ó béèyàn bá náà fẹ́ fún yín 4,000 máa ní nítorí kí ni insult nìyẹn, àbùkù nígbà téèyàn ń tàbùkù èèyàn nìyẹn pé bẹ́ẹ̀ bá fún wọn lówó ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ láti 10,000 kí owó kí ni 4,000 ṣé wọ́n fẹ́ fi ra búgan ní búrẹ́dì Agége okay well ó tún mú wa padà sára òwe tí olóṣèlú ń pa fún gbogbo yín. Wọ́n ti mọ̀ pé búrẹ́dì Agége àtẹ̀wà gan-in ló tọ́ sọ́pọ̀lọpọ̀ yín. Torí ẹ̀ náà ṣe fẹ́ fún yín ní 4,000 pé kẹ́ ẹ gbowó yìí ẹ lọ pín ní 4,000. Búrẹ́dì Agége àtẹ̀wà gan-in òun ló tọ́ sí yín. Ṣùgbọ́n ìwọ wá bira ẹ̀ ṣé nǹkan tọ́mọ tí wọ́n ń jẹ́nu lé nìyẹn? Ṣé tọ́mọ tí wọ́n bá lọ sóde, ẹ má tiẹ̀ jẹ́ a sọ pé ṣé tọ́mọ tí wọ́n bá lọ sóde òde olóṣèlú, ṣé tọ́mọ tí wọ́n bá lọ sóde tó wá ní òun pàdé àwọn ọ̀rẹ́ bàbá nǹkan, wọ́n fún òun ní nǹkan tó wá mú 4,000 irú yìí tán fẹ́ fún ẹ̀yìn yẹn tó mú wálé, ṣé wọ́n ní yọ ẹgbàá wọn ní bá ọmọ yẹn wí, wọ́n ní sọ fún pé ṣé yà ń jẹ ni àbí kí ló bá débẹ̀? Ṣùgbọ́n wọ́n ti wú ẹ̀yin sùnsùnsùnsùn, wọ́n ní nǹkan tó tọ́ sí yín nìyẹn. Ọlọ́run má pè tèmi níyà, orí mi má bá mi wáyà. Bí gbogbo ọmọ Yorùbá bí wọ́n ṣe ń pọ́n yín lé, tí wọ́n ń fojú èèyàn ńlá wò yín, tí wọ́n ń fojú ẹni re wò yín, iyì tí wọ́n ń fún yín, àpọ́nlé tí wọ́n ń fún yín kò tẹ́ yín lọ́rùn. Àfìgbà tẹ́ ẹ lọ sọra yín dẹni ẹ̀tẹ́, tẹ́ lọ tẹ́po tẹ́ lọ tẹ́po rógódó. Nígbà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àpọ́nlé àti iyì tọ́mọ Yorùbá ń fún yín yẹn kò tọ́ sí yín, ẹ̀ ń fèrú gbàbùkún ni. Ọlọ́run mọ̀ ọmọ Ọlọ́run ṣe tán tó fẹ́ tú àṣírí yín, tó fẹ́ fojú yín hàn. Òun náà ló sún yín débi ohun tí ẹ lọ ṣe. Ṣùgbọ́n gbà tí mo gbọ́ voice note yẹn ó yà mí lẹ́nu gan, ojú gbà mí tì fún yín. Ojú gbà mí tì fún yín o pé nítorí kí ni? Nítorí kí ni? Kí ni gbogbo eléyìí? Omíyalé gbogbo ibi tó bá wà, mo mọ̀ pé wọn náà ti mọ ọ̀rọ̀ owó báyìí pé irú kí ló wá ṣe yìí? Mo fẹ́ rán ọ létí o, kò sígbà tó ní ná 5 million yẹn tán o. Àdúrà mi àtèrò mi sí ẹ kì í ṣe ti búburú. Àdúrà mi àtèrò mi sí ẹ ni pé kí Ọlọ́run ṣàánú fún ẹ, kí Ọlọ́run dáríjì ẹ. Ọlọ́run mi rò ọkàn ẹ o, mi ò sì dá ọ lẹ́jọ́, mi ò dá ọ lẹ́jọ́ rárá. Ṣùgbọ́n ohun tó bá yẹ ni òun ló yẹ ni. Okùn ọrùn ò yẹ adìyẹ. Wọ́n ní tó bá sì yẹ adìyẹ kò yẹ ẹni tó fa adìyẹ lọ́wọ́. Okùn ọrùn ò yẹ adìyẹ. Wọ́n ní tó bá yẹ adìyẹ kò yẹ ẹni tó fà lọ́wọ́. Mo mọ̀ pé ìwọ náà ó padà mọ̀ dá gbogbo ohun tó ṣe yìí, ó mọ̀ dárò.
Ọlọ́run kọ ọmọ ṣe èmi ò gbàdúrà kú fún ẹ o, mi ò sì gbàdúrà aburú fún ẹ, and I don't wish you any evil, but I pray for you that the Lord will help you. Elédùmarè will help you to find your way back home, back to the right path. I pray that Elédùmarè will strengthen you and give you the knowledge to understand that all these things you are doing will not take you anywhere, but rather it will destroy you. It cannot take you anywhere. Torí gbogbo orúwà báyìí, òun kọ́ ló máa gbéyàn débi gíga, òun kọ́ ló máa gbéyàn dépò ọlá. Ohun kan tó dá mi lójú tó ṣe pàtàkì tí mo dẹ̀ máa ń gbọ́ tèmi náà dẹ̀ ti rí tí ò fèèlì rí ni pé ìtẹ́lọ́rùn pẹ̀lú sùúrù lọ́pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bí orin Majek Fashek tí mo fi wọlé. Ìtẹ́lọ́rùn pẹ̀lú sùúrù lọ́pọ̀lọpọ̀ ìgbà kò kí ń fèèlò. Tí èèyàn bá ti ní sùúrù tó sì ní ìtẹ́lọ́rùn tó bá dúró ti Elédùmarè, nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ èèyàn máa ń dayọ̀ ni o. Sọ wọn pé gbogbo ohun tó wà nílẹ̀ yìí, gbogbo ohun tí gbogbo wa ń ṣe yìí, nígbẹ̀yìngbẹ̀yìn gbà tí gbogbo ẹ̀ bá bọ́ sáyọ̀, kò tí ì sí ẹnikẹ́ni tó mọrú ẹ̀san àbí ohun tí àwọn ọmọ Yorùbá tí ó fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n bá nígbàgbọ́ pé yẹ káwọn dúpẹ́ lọ́wọ́ wọn. Kò sẹ́ni tó mọ̀. Ṣé ká wá gbà pé ó kánjú wá wo gbogbo nǹkan tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn gan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Orí bí gbogbo èèyàn ṣe ń tú síta tó ń sọ síta báyìí pé ó ti di gbogbo ìgbà pé bó ṣe máa ń ṣe nìyẹn. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí àwọn èèyàn ò fẹ́ sọ síta, ṣùgbọ́n nítorí ohun tó ṣẹlẹ̀, ọ̀nà tó gbà ṣẹlẹ̀, àti àwọn èèyàn tọ́rọ̀ yóò kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé títorí tiẹ̀ náà ṣe lọ́ ń fi ọ̀rọ̀ yìí tán fi ń mọ́ wọn lọ́wọ́ tán fi ń mọ́ wọn lẹ́sẹ̀. Òun ló bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nú tí wọ́n wá ń wú àwọn ọ̀rọ̀ tán ti gbé sínú tí wọ́n fẹ́ sọ síta tẹ́lẹ̀ náà wá ń wú síta. Wo torí gbogbo nǹkan tó ṣe lọ ṣe nǹkan tó fẹ́ ṣe báyìí, ilẹ̀ máa tó mọ́ nísìnyí, wọ́n máa ṣe nǹkan tán fẹ́ ṣe. Tẹ́lẹ̀dá làṣẹ, èròǹgbà Ọlọ́run ló máa ṣẹ lórí gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Èmi sì mọ̀ pé èròǹgbà Ọlọ́run nínú ọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ibi dáadáa ibi rere ló máa já sí fún Yorùbá nation. Dákun, nígbà tó bá padà dé kí ló wàá sọ? Torí èmi ò mọ̀ o, wọ́n náà ń wá wọ́n ní wọ́n rí ọ, wọ́n lọ ti Gbowó sá lọ. Àmì mi ń gbàdúrà fún ọ pé gbogbo ibi tó bá wà k'Ọlọ́run ọba Elédùmarè kó fìṣọ́ rẹ̀ sọ ọ o. Torí èmi ò rokú sí ọ o, mi ò gbàdúrà kú fún ọ o. Ìrònú pìwàdà ó ní mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùà fún ọ. Òun lèmi ń tọrọ fún ọ. Mo ń bọ̀ náà. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ ò déédéé bà lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ẹyẹ mi ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ẹ kú dájí, ẹ kú múra, ẹ kú tẹ́tí lẹ́kọ̀ọ́. I know all of you are waiting. You want to know what will happen this morning. Because already it's morning in Nigeria. From my end here, it's like 3 a.m., 3:13. And I know some people are getting ready. Some people can't even sleep last night. They are getting ready now, gearing up. À ń lọ o, a fẹ́ lọ ṣe kinní yẹn fún candidate wa. But like I said, the only candidate tí àwa ní is Yorùbá nation. Àwa sì ti dìbò wa fún Yorùbá nation tipẹ́tipẹ́. A ti dìbò wa fún Yorùbá nation tipẹ́tipẹ́. Kódà a ti mọ result ìbò títí wa tá a dì. We are just waiting for the manifestation
of our own fault, which I know is going to come out. Either people like it or not, one way or the other, it's going to come out. Lánàá, mo rí tí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀yà Ìgbò. Mo dẹ̀ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá nígbà míì tẹ́lómi bá jáde tó bá ń sọ̀rọ̀ tán bá ń lanu tán bá kàn ń ju ọ̀rọ̀ lẹ̀ màá rẹ́rìn màá kàn wò wọ́n pé wọ́n ti ní wòlíì kì í níyì nílé ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ iyì pé òun jẹ́ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ò mọ iyì pé òun jẹ́ ọmọ Yorùbá. Tó bá fẹ́ sọ̀rọ̀ wọ́n ní àwọn Ìgbò nìyẹn wọ́n ti dá 50 million 30 billion ni wọ́n ní èèyàn kan ló ń gbẹ́nu wọn sọ̀rọ̀ wọ́n ń búra wọn wọ́n ń jà wọ́n ń fira wọn ṣe yẹ̀yẹ́. I think yesterday you saw another aspect of it. All of us saw that. You know, one of my friends who happened to be an Igbo guy, because remember I've always told you, this is not about racism or fighting the other tribe. This is about all of us saying, let's do the right thing. And then once we do the right thing and everybody settles down, we make our own laws and we have a way to interpret our laws. We have our law enforcement in place. We formulate policies, you know, and then we have diplomatic missions. Then, if you are one of the good people, you want to come into our domain, you are welcome. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ mo lọ́rẹ̀ẹ́ Fúlàní tó jẹ́ medical doctor. Yes. Àjọlọléèwé ẹ̀kọ́ gíga ni. As of today, as I'm talking to you, he's a medical doctor and he's still my friend. So wá rò pé màá hate ọ̀rẹ́ mi tó jẹ́ ẹ̀yà Fúlàní yẹn tó jẹ́ medical doctor tí mo mọ̀ tí ò kí ń ṣèyàn burúkú. No, I don't hate Fulanis. All I'm saying is ìbárẹ́pọ̀ wa ìbáṣepọ̀ wa kò work. Kò sí bá ṣe fẹ́ ṣe tó fẹ́ work. Now, because that friend of mine who happens to be a Fulani and who is a good person, educated elite, a medical doctor, is quite different from the people, the other Fulani tribes that are coming from Niger, Chad. You remember now, we've told you several times, this one's coming from Niger, Chad, and Southern Sudan and all those other areas. They are all warlords. They have fought so many wars. That is all they know how to do, nothing else. And these are the people facing us on our land right now, killing people every day, destroying our farmland and doing whatever they like, kidnapping people, demanding for ransom. That has nothing to do with that friend of mine, who I know knows better than that. But at the same time, that is just one person that I know, or 2, 3, or let's say 10, or 100 of them that I know that are good. Compared to the havoc, the evil being perpetrated by all these other hoodlums. Now, àwọn kan ní gbogbo ẹ̀yà ló ní lọ́wọ́, but èmi mọ̀ pé ẹ̀yà Yorùbá ò ní lọ́wọ́ pé kí wọ́n lọ sílùú onílùú, kí wọ́n lọ máa dógunlẹ̀ kan máa kidnap àwọn èèyàn wọn kan máa béèrè ransom. Èmi mọ̀ bẹ́ẹ̀. So nobody should be doing that to our people on our land. Mo gbọ́ téèyàn kan ń ṣe atótónu tó ń rojọ́, ó ní ẹ ń sọ̀rọ̀ ilẹ̀ yẹn gan ṣe tí ẹ fẹ́ kú nítorí ilẹ̀ àwọn èèyàn bíi Fẹ́mi Adésínà nìyẹn, òpònú, ó torí nǹkan tó fẹ́ jẹ ó ń ba nǹkan tó yẹ kó jẹ́ ó ń bàjẹ́ nítorí pé wọ́n fi ṣe agbẹnusọ Muhammadu Buhari, ó ń tutukutu jáde lẹ́nu, ó ti gbàgbé pọ́mọ Yorùbá lòun, ó sì ti gbàgbé pé gbà tí Buhari bá kúrò nípò tán òun padà bọ̀ nílé, ó torí pé ó fẹ́ lọ Ẹdẹ ó ń ba Ẹdẹ jẹ́, kò rántí pé tóun bá tẹ̀dẹ̀ dé Ẹdẹ lòun ń padà bọ̀, ó ti gbàgbé gbogbo yẹn. Òun ló kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ táwọn wò lọ́ọ̀kan yìí, ó fẹ́ padà wálé. Irú wọn
nígbà tó bá ṣe tán sìn kò ní lè gbé ìlú yẹn mọ́, yóò sá kúrò ní, yóò sá lọ. Òun la ṣe ń sọ fún ọ̀pọ̀lọpọ̀, òun wò pọ̀ ọ̀nkú ẹ̀ ló wà ń bẹ̀, brọ́dà ẹ̀ kan ló wà ń bẹ̀, ọ̀rẹ́ brọ́dà ẹ̀ kan ló wà ń bẹ̀, so ò fẹ́ kán sọ̀rọ̀, ò fẹ́ kán sọ ohun tó ń ṣe tí ò dáa. But ó ti gbàgbé pé in the long run, at the end of the day, they will all run away and they will leave you to deal with the situation, the mess they created, the mess they made. They want you to do the clean up. Nítorí pé àwọn ní access, wọ́n ní diplomatic passport tó máa lò tó máa fi travel out. Ìwọ náà máa fi kalẹ̀ sínú wàhálà tí wọ́n create. You are always going to be the one to clean up their mess. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbà tí mo play orin Raskimono yẹn, Give Me Little Sugar for Me Tea. Mo ní kò sígbà tí n bá gbọ́ orin yẹn tí ò lápẹẹrẹ lọ́dọ̀ mi. I can tell you boldly right now, I know many of my friends that died in those days. Because in those days, we are not lazy and we believe in our rights. We take to the street, we come out. Ìgbà mi tí bá ń sọ̀rọ̀ ẹlòmíà máa wò mí pé kí ló ń sọ. Tí bá ń dárúkọ Adam Oshiomhole, tí bá ń sọ fún yín pé that is the way I see all of them. If Adam Oshiomhole can descend so low and be doing what he's doing now, I don't trust any one of them. I don't believe in any one of them anymore. Because in those days, if Adam Oshiomhole calls on the labor union to come out and protest, he will also ask the student union where they will appreciate it if the students can come out too. And guess what we do? We come out en masse and we protest. The police will come, the army will come, they will kill people. They kill many of my friends. Yes, they did. They killed them. So some of us, we know what it is. We felt the pain. We've been feeling it for so long. And we understand. We know what it is. So ngbà mi tí bá ń sọ̀rọ̀ ẹlòmíà máa wò pé kí ló ń sọ yìí, is because whenever I'm talking about it, it's like I have a flashback. And I remember how people are being shot. And people fall down, And then everybody run for shelter. And then we come back and face them again and drive them away. Then they come back again and face us. Start shooting again. Kill some more people. This has been going on for so long. It's never going to stop. So ask yourself, how many more have to die? How many more have to die? When we have a very simple solution to our problem. That is my pain. That is where I'm coming from. That is how I got here. So if you are telling me, oh, kò níṣẹ́ ni, ó kàn ń pariwo, oh yeah, mi níṣẹ́. But I'm remembering my late friends, my late colleagues, and every other person that has been killed because they were asking for their rights. And then looking at the present situation, and then looking ahead that, is this how it's going to continue? Is this how it's going to continue? I cannot say our generation will be the last man standing. Maybe we are the only left generation that can face this head on and say, no, whatever is going to happen, let's face it head on. Because, like they say, most of this new generation, this incoming generation, a lot of them are afraid. They can only talk. There will be no action. They cannot put their words into action. But it will be a good thing now that some of us that feel like, okay, we understand. We are ready for the action. If we can encourage them and let them join us, and we can do this together,
so that we can save the incoming generation and the unborn children and make sure that this doesn't go on, this doesn't continue. Yes, we can do it. We are on the verge of a new era. It's almost daybreak, ever worry. Hey, in the next 2 days, we are going to be, talking about something different. We will be singing a new song, whatever it is. Whatever that song is going to be, we will be singing a new song. I don't know what the song will be, yet, but I know the Lord has something good in stock for us. Yes, I know that. Because whatever the outcome of this is going to be, is going to give birth to something. I know that. Either it's going to give birth to what will make those that did not believe in the struggle to now believe in the struggle and join the struggle on both sides, the Igbo and the Yorubas. I'm telling you. And don't make any mistakes. Once the Igbos are ready to stand up and fight for their right and say, no, we're leaving, and the Yoruba at the same time says the same thing, forget it. That's the end of it. It's the end of the show. There's nothing else. It's the end of the show. And it's the end of the road. Yes. And I'm looking at the situation on ground. It's so dicey and it's so funny. I always talk about this chess game. So it's like they're playing a chess game right now. And everybody's protecting their kings and queens. But nobody knows. Nobody knows what will be the end of this chess game. Only God knows. Eva bínú màá tún ṣàwádà. Ó jẹ́ n tún rántí ayé ìgbà tá a kéré. Tàbá ti là ń sọ fables and tales. And who knows? Only God knows. Àwa ní ìtumọ̀ ẹ̀ lédè Yorùbá ni pé imú ta ni, imú Ọlọ́run ni. Ẹ má bínú. It's just something we used to say in those days, just to make ourselves laugh. Ó ní fọ́nrán kan tí ìgbà tí fọ́nrán yìí tó wáyé tó ṣẹlẹ̀ gangan mo fẹ́ lò ó, mo fẹ́ fi sọ̀rọ̀ ṣùgbọ́n ààyè ò yọ. Àwọn nǹkan wọ́n bò mọ́lẹ̀. Eléyìí tó yìnbó sọ pé event overrides it. Bóyá ká gbọ́ fọ́nrán yẹn láṣàlẹ̀ ẹ jẹ́ n fi sí. Ẹni tí ó ń sọ̀rọ̀ nu fọ́nrán yìí ni alàgbà. Ògbóǹtarìgì agbẹjọ́rò ni wọ́n. Is a very reputable lawyer. Wọ́n ń pe alàgbà ní Délé Fárótìmí. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa mọ̀ wọ́n. Ẹja àgbọn tó sọ ń bì. Ohun tí mo ń fi hàn wá ó ti pẹ́ o. Ó ti pẹ́ kì í ṣe pé ohun tó ń ṣẹ̀ṣẹ̀ sọ. So we've accepted the failure of governance for almost an entire generation. My generation lived on government infrastructures. We went to government schools, but our children are not going to government schools. So we have for long gotten used to the idea of not having a government. So by the time what Buhari has done successfully, if I might say, and it's a success, and I'm very grateful to him for it. What he has done by the circles of the absurd that he has opened up with this is transition, this is succession game. What he has done is that he has afforded us the opportunity to see the Nigerian politicians for what they truly are. Self-serving, self-interested, self-absorbed, selfish, incapable of even recognizing what is in his own better interest. The theater of the absurd that they are showing shows you is already clear. We don't have a government. Wow. You can't even exclude a single one. And it's not just at the federal level. It's very easy to focus on the circles in Abuja.
But look all over the federation, there really isn't any governance going on anywhere. If the citizens stop carrying the government on its back, they will not collapse. The reality is that the Nigerian remains his own government. We are still living in the state of nature. That's why we can't step outside city perimeters anymore, because we can't all pretend insufficient numbers to provide security outside the city limits. So the state is not just a government. The state itself is failing because the police is not the government. The police is part of the state. Exactly. The soldiers, the armed forces, those are part of the state. That's not government. The only thing that seems to interest anybody in Nigeria these days is how to steal more and more, and then how to succeed those who are already there, so that they will decide who decides who steals what for the next 4 years. ọ̀rọ̀ ni ẹgbọ́ lẹ́nu ọ̀gbẹ́ni Délé Fárótìmí, ògbóǹtarìgì agbẹjọ́rò, human rights activist ni wọ́n pẹ̀lú, and he's a writer and he's a public analyst. Bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ni tí ẹ gbọ́ gbólóhùn lẹ́nu wọn yẹn, oríṣiríṣi ètò ni wọ́n ṣe, oríṣiríṣi ọ̀rọ̀ ò ní wọ́n sọ jáde lẹ́nu. Ṣé rọ́gbẹ́ni gan pàápàá jùlọ, ó ní fọ́nrán wọn kan tí mo rí, ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ jáde lẹ́nu, nítorí pé alàgbàtẹ́rí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ìlú Èkó ni wọ́n ń gbé. Wọ́n sọ débi pé ibi tí olóyè Bọ́lá Ahmed Tinubu tó fìtínà àwọn dé, wípé wọ́n ti lérí mọ́ àwọn gan pé wọ́n lé àwọn kúrò l'Ékòó, ẹni tẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Mo mọ̀ pé mo ní fọ́nrán yẹn bí kan tí mo kà pamọ́ sí. Mo fẹ́ fi ṣe ètò. Fọ́nrán tí mo ń sọ ó ti pẹ́, ilẹ̀ ti tà sí. Ìjọ tí n bá wá rí táyé bá gbà wá, màá fi hàn wá. Tó bá ṣe é ṣe kí n tó lọ lásàálẹ̀, tí ó bá ṣe é ṣe tí n bá rí kí n tó lọ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé, mo ti sọ fún wa, mo ní aago ilẹ̀ Yorùbá ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. So ẹ jẹ́ kí n sọ pé láàárọ̀ yìí, kí n má sọ pé lásàálẹ̀ mọ́. Tí n bá rí, màá fi hàn wá. Ohun tá kan ń ṣe, à ń gbára wa níyànjú ni, à ń sọ fúnra wa pé ẹ má mikàn, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ọlọ́run ó ṣe èyí tó dáa fún àwa ọmọ Yorùbá. Èyí tó dáa òun lọ́lọ́run ó ṣe fún wa. A ní jẹ̀bi nínú ọ̀rọ̀ yìí. Ayọ̀ lábàbọ̀ ń bẹ, ire láàmú jáde ń bẹ láṣẹ Èdùmàrè. Ojú òní ti wà bójú èṣe ti ná alẹ́. Sẹ́mọ̀ pé kò sí bó ṣe wù kó le tó, ó bá ti da alẹ́, iná máa ń gba yìí ni. Ọ̀nà àfẹ́ ká láyé ń fẹ́ ná, àràn káyé lòrùn ràn, bẹ́ẹ̀ ni. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá a gbé dání, ire àtayọ̀ ni tiwọ́ jẹ́ ń bẹ láṣẹ Èdùmàrè. Mo ń gbìyànjú àti wá nǹkan kan jáde ni, tí n bá rí kalẹ̀ fi ṣe ara ohun tí a ó fi hàn wá kó tó di pé màá máa lọ, torí mi ò ní tàn yín. Èmi náà ó forun díẹ̀ rajú kó tó di pé lẹ́ẹ̀mọ́ tán ká tó wá máa wo bó bá ṣe ń lọ. Ṣùgbọ́n mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́, ìwọ tó bá wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń wò mí, tó ń gbọ́ mi, bó bá lábúrò àbí ìwọ gangan ni, bó bá lọ́kọ, bó bá níyàwó, ẹ pè wọ́n kẹ́ ẹ kìlọ̀ fún wọn. Lọ́wọ́ tá a wà yìí, ojú ajá ń ṣẹ̀jẹ̀, kó ní kálukú kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Kọ́lọ́mọ kó ṣe kíni, kó kìlọ̀ fọ́mọ ẹ̀. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọ́mọ ẹ̀. Kó kálukú fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Nítorí pé nígbẹ̀yìn gbẹ̀yìn, ẹni tó bá kù, àwọn náà ni ó ṣe kíni, àwọn náà ni ó máa jẹ ọrọ̀ ilẹ̀ náà, àwọn ni ó máa jẹ àǹfààní gbogbo ohun tó bá dé. So mi ò sì fẹ́ kẹ́nikẹ́ni nínú wa ká má nípìn bẹ́ẹ̀. Wọn ò ní fẹ́ ẹnikẹ́ni nínú wa, wọn ò ní fi wá ṣe àwátì, wọn ò ní fi wá ṣe àwárí nígbà tí gbogbo ohun tí à ń sọ yìí
nígbà tó bá délẹ̀ tí Ọlọ́run bá ṣèyànú tó di ohun ayọ̀ fún wa, Ọlọ́run ní jẹ́ kí ẹnikẹ́ni nínú wa ká wà nínú ẹni tí wọ́n ní ẹja dìde ìṣẹ́jú kan fún àbí ẹja dìde àbí ẹja ṣe kinní kan fún ká rántí lágbájá. Mo wá ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jẹ́ ká jìnnà sí gbogbo ibi tí wọ́n bá ti ń jà àbí gbogbo ibi tá a bá ti mọ̀ pé nǹkan bí ìjà, bí wàhálà, bí rọ̀tìrọ̀tì ti lè ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jìnnà síbẹ̀. Ó ti yé yín, mi ò lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó yẹ kó ti yé yín bí mo ṣe ń sọ yìí. Gbogbo ohun tí ẹ ń wò lọ́wọ́ yìí, ohun tèmi ń wò lórí ẹ̀rọ móhùnmáwòrán lọ́dọ̀ mi. Àràbà tẹlifíṣàn ni ó online TV táráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online TV táwọn ayé ń wo. ẹ̀tún gbẹ̀kẹ̀ ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó wọ́n gbọ́ káàkiri. online TV táráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online TV àwọn ayé ń wo. àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe lọ o káàkiri àgbáyé. ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò ọjọ́ tẹ́ yẹ́kẹ́yẹ́. àní nílùú London wọ́n ń gbọ́ wa. àní l'Amẹ́ríkà o wọ́n ń gbọ́ wa. ní gbogbo Yúróòpù pátá wọ́n ń gbọ́ wa. ọmọ Yorùbá ní diaspora wọ́n ń gbọ́ wa. ojú wa tó lé ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ni ó online TV táráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online TV táwọn ayé ń wò.